ìròyìn corona àrùn corona mo ti fèrèsé lẹ́yìn gbogbo àwọn aṣọ yín sì wà ń ta tẹ́ ẹ̀ka wọlé o abẹ́yẹ ò gbọ́ wípé ìjọba fẹ́ gbé ọkọ̀ òfurufú bíi ẹlikọ́pítà àti ọkọ̀ bàálù láti máa fi pín gbogbo èròjà apakòkòrò àrùn corona kiri kò ní dá kó gbọ́jú fèrèsé wọlé tàbí fẹ́ sára àwọn aṣọ yín o. àwọn wo làwọn. èmi ti sọ tèmi fún yín ṣá. Ìròyìn ìwòsàn corona. Baba. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ ipa tó ti rí mi gbọ̀ lórí WhatsApp? Wọ́n ní oògùn chloroquine àti oògùn ikọ́ tí kò dé pọ̀ nù ẹ̀ dáadáa. Àá wà púpọ̀ pẹ̀lú ìwọ̀n kíkan sí bíi bleach méjì láti pa corona. Ló bá tán. Tòótọ́ làrùn corona yìí wà o. Ó sì lè ṣàkóbá fún gbogbo ènìyàn. Ẹ dẹ́kun àti máa gbé ìròyìn ẹlẹ́jẹ̀ àti ayédèrú ìròyìn káàkiri. Ẹ sọ òkodoro ọ̀rọ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ rẹ. A lè dẹ́kun àrùn yìí tí a bá lè wùwà bí ọmọlúàbí. Dídẹ́kun rẹ̀ ọwọ́ rẹ ló wà. Ìkéde yìí wá láti ọ̀dọ̀ Akinfadeyi Foundation pẹ̀lú àjọṣepọ̀ National Orientation Agency àti ìrànlọ́wọ́ MacArthur Foundation.